Mastery Pictures. Ìtàn tòní lórí Aroba. Today's story on Aroba. Bọ́lájí ọkọ mi. Mọ́mí. Èkó ló ń rè yí o. Bẹ́ẹ̀ni mọ́mí. Láyọ̀ ló gúnlẹ̀ lọ́hùn. Mọ́ ṣe wàhálà lọ́hùn. Èmi ṣe wá. Mọ́ á gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa o. Ọ̀rọ̀ àjọsọ wo ni mọ́mí? Bí ṣe bí kí n tó jáde nínú ilé mọ́mí, mo ti fún yín lówó. Èkó sì tí n sì tún lọ yìí, ìyìn ní pẹ́ padà. Tí n bá tún ti dé, torí yín náà mo ṣe ń lè Èkó ẹ̀yìn tún wá fún yín lówó. Àbí èyí tí mo fún yín ò tó ni mọ́mí. Bọ́lájí ọkọ mi, ń sọ̀rọ̀ owó mò ń bọ̀ sọ̀rọ̀. Tí wọ́n ní mọ́mí. Ọ̀rọ̀ ìyàwó. Mo fẹ́ gbọ́mọ ọmọ mi jó. Mo fẹ́ pọmọ ọmọ mi sẹ́yìn. Fẹ́yàwó. Mọ̀ ṣe yọnu. Wọ́n ṣe yọnu kan. Mo ti bẹ́ẹ̀ rí ọmọ abúlé wa yìí. Tó pọ́n tó rẹwà. Ó rí rètèrètè. Bí ìlà ojú rẹ̀ ṣe dúró gírí rè. Tí ó bọ́kùnrin tí ó bóbìnrin fún mi. Ọ̀dà mọ́mí, ẹ mọ́ ṣe yọnu. Bí tí ń lè kó yìí, ń mú ìyàwó wá sílé. Ẹ mọ̀ wulẹ̀ sọ pé ń ṣe yọnu pé ẹ fẹ́ wáyàwó fún mi. Ń mú ọmọ dáadáa, ọmọ alálùbáríkà, ọmọ gidi. Tẹ́yìn náà orí tinú yín ó dùn, tí ó rẹwà. Ń mú wálé fún yín mọ́mí. Ṣé pé ó mú ìyàwó Èkó bọ̀ wálé? Ẹ fọkàn balẹ̀ mọ́mí. Ó ti dà. Ṣèbí ká ti rí ìyàwó ni. Ẹ má ṣe pé fẹ́ fún mi níyàwó mọ́mí. Ẹ jẹ́ kí n mú ìyàwó wálé. Yín ń tọ́jú rẹ̀ fún yín tẹ́lẹ̀ ní ìwà mọ̀ wálé. Ṣé pé kápá tàbúlé? Kápá tàbúlé. Pátì mọ́mí. Ó múra wù wálé abúlé. Yín mú ìyàwó wálé. Ilé yìí ti Mọ́mí. ó dà. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Kí n lè mọ́ fòrò Èkó. Ẹ gbọ́ mọ́mí. Ọkọ̀ ayọ̀ ló dọ̀hùn. Ló dọ̀ ọkọ mi. Ẹ tọ́jú àyìn mọ́mí. Ó dàbọ̀ Elédùà ọmọ sí òun. Àwa ó dìde. Sùúrù tẹ́ wò yẹn ó ṣe kókó. Bọ́lájí ọkọ mi káàbọ̀. Ọmọ ọlọ́fà mọ́jọ. Ọmọ alálàmí. O ṣeun mi káàbọ̀. Ṣé dáadáa mo bá yín? Àlàáfíà ni. Ṣé ò sí yọnu? Kò sí yọnu. Mo tẹ̀ ti rí pé kò sí nǹkan kan mọ́ mi. Ṣùgbọ́n ta lọ. Yín retí kẹ́ ìbéèrè ni mọ́ mi. Ẹ mọ̀ pé kí n tó lè kó. Nígbà tí n lọ ń jọ sí, ẹ sọ fún mi pé ẹ béèrè kinní kan lọ́wọ́ mi. Mo á ní pé tí n bá ti ń bọ̀ lẹ́kọ̀ọ́, ń yà yín lẹ́nu. Mọ́ mi, ìyàwó yín ni. Ìyàwó ẹlẹ́dàá mi ò mọ̀ sí o. Èmi ní wí. Ń kí ni mọ́ mi bá ti máa ń kíra lẹ́kọ̀ọ́ nù. Àdúpẹ́ káàbọ̀. Káàbọ̀. Ṣùgbọ́n èmi náà rẹwà. Olúwaṣe. Ṣùgbọ́n èmi ní jáńkété tó wọ̀ yìí. Wọ́n mi a sì kó nù. Èdè mi náà ni wọ́n mi. Nígbà tí mi náà ti lè kó, ìmúra mi ti ń yàtọ̀ díẹ̀díẹ̀. Àdúpẹ́ Olúwaṣe. Ṣé láìkì rẹ̀? Mo láìkì rẹ̀. Fẹ́ràn rẹ̀? Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ó dáa. Ọmọ náà rẹwà pọ̀. Èmi lórúkọ rẹ̀. Caro. Caro lórúkọ mi. Nkì yín ni. Kúlẹ̀ fáyìn. Ẹrẹ̀wà. Ó ti dáa. Àti dúpẹ́ àti bọ́kùnrin. Àbí ó ti bọ́bìnrin àti dúpẹ́. Sweetheart, jọ níbo mo ti lè get chewing gum because I have to show something. Èmi ní wí. Ẹ má ṣe ìyọnu mọ́ mi. Ń gẹ̀ẹ́tì rẹ̀ fún. Àdúpẹ́ o ṣeun. Àtẹ̀ ti dúpẹ́. Ìyàwó ti dé. Tí ó bọ́kùnrin tí ó bọ́kùnrin. Bọ́mọdé ó bàtàn àbárọ̀bá, àrọ́bá sì ni bàbá ìtàn. Ẹ káre. Ọlọ́gbọ́n ayé lè tó ní kókó, olùmọ̀ràn kan kò lè ká. Aroba.
Aroba. Bọ́lájí. Bọ́lájí. Má sọ fún mi pé ibà mo máa sùn. I'm not going to sleep here. Ẹ sọ pé ibà náà lájọ sùn o. Ìyá yín náà lájọ sùn o. À níbi kankan tá à ń rè o. Mi ò lè sùn sí bíbà cause mi ò lè gbà kẹ́fọ̀ọ́ máa jẹ mi. I can't. Ẹ jẹ́ n sọ fún ọ. Sórí. Abúlé wa tó rí. Ó dáa pọ̀ o. Ibi ìbá yín náà sì lájọ sínú ilé náà lájọ sùn. Kódà tá a bá tún fẹ́ sùn gan, a tún lóògùn kan tá a mọ́ tàn lábúlé wa yìí. Tá a bá ti tàn ẹfun ò ní jẹ ọ́. Are you serious? Hòtẹ́ẹ̀lì jìnnà sí bíbá yìí pọ̀ o. A lè lo hòtẹ́ẹ̀lì o ṣùgbọ́n bíbá yìí ó sùn ó gbádùn ń sì tọ́jú rẹ̀. Okay, well, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, màá manage. Ṣé nítorí tí mo lò fi dùn náà nù? Yes, now, God, you should make him feel. You know I don't like you. Ṣé ti àwọlé? Màá mi ti ń sẹ́yìn o. Mami. Ọkọ mi. Bọ́lájí. Àjíire bí. Ṣára le. Kókó lára mi dá. Lédè àṣẹ. Ìyàwó rẹ̀ ń kọ́. Mami, kejì. Ń sùn kejì. Kejì ń sùn lọ́wọ́. Mami, kejì. Ẹ ò parí Èkó ni. Ń sùn lọ́wọ́ bá ti ń ṣe lẹ́kọ̀ọ́ ni. Ìyàwó ilé níbi tọ́jọ́ gbédè yìí kóbìnrin mọ̀ tí ìjì ń wò yìí. Ó dáa. Mọ́ọ̀mí mẹ́tàrí Èkó ni àṣà tiwa ò lè tí ì mọ́ la àmọ́kọ́ díẹ̀díẹ̀ ni tí ì mọ́ la èyí pẹ́ jí. Ó dáa. Mo ti gbọ́ wọn wí. Mo fẹ́ sáré dọ́dọ̀ àwọn àdí ọ̀rẹ́ mi. Mo ti rí wọn ti pẹ́ mo fẹ́ sáré bá wọn sí jẹ. Síra lọ ó kú ti pẹ́ tó ti rí wọn gbẹ̀yìn. Mọ́ àpẹ́. Ìní pẹ́ dé. Ó dàbọ̀ o. Ẹ jẹ́ sí mọ́ mi. Wọ́n pẹ́ o ilé ọkọ mi. Tó jẹ́ ìyàwó ilé kó má tí ì jí wò. Step 1, wake up early, gonna rise with the sun. Step 2, get some good, some food in you. Step 3, think real hard about what you wanna be. Step 4, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo. Set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good. Bàbá ìtàn. Aroba. Welcome, darling. Kí ló ń ṣe ń ta? Ó wọlé ni. Wo ebi ń pa mí. Can you just please find a place kí n lọ jẹun? Ebi ń pa mí gan-an. Ìyá mi ò dáná nù lé ni tó fi tún wá lébi ń pọ̀. Mi ò lè jẹ. I can't. Oúnjẹ ti ta jù náà. Mi ò lè jẹ rárá. Èmi tí ò já tẹ̀ mí yẹpẹrẹ ni ó máa já tà. Mi ò lè jẹ. I can't. Bọ́lájí ọkọ rẹ̀. Ẹ kúlé mọ́ mi. Èmi ni ìyàwó rẹ̀ ń bá òun o. Èmi kò ti mọ̀ pé bẹ́rù bá pẹ́ ń lé ìmọ̀ ń bá lájọbí ni. Ó ní òun ò lè já ta mi mọ́. Sátà òun kọ́ mo fi bí ṣèṣe tí mo fi bọ́ tí mo fi tọ́jú rẹ̀ dàgbà ni. Màmá, mi ò lè jẹ oúnjẹ yẹn because ó ti ta jù. Mi ò lè jẹ rárá. Wọ́n ní kí é já ta ni.
ṣé mọ̀ pé aríyẹ̀mọ̀ parí èkó ní èkó ló ti wá mọ́ mi wọ́n sì ìjàta lẹ́kọ̀ọ́ arí èkó ìjàta mọ́ mi á mọ̀ fi kọ́ díẹ̀díẹ̀ náà ni kì í ṣe pé ń bu yín yóò padà mọ́ jẹ̀ mọ́ mi tá à ń jọ sọ nù. ó dà ó bá rí bẹ́ẹ̀ kóun náà ṣe ibi láti gbòkú ti dé èmi mò ń dáná oúnjẹ hùn kóun náà ṣe é. Caro ṣùgbọ́n tí ìyá mi rí ó ṣe ń jẹ náà ó ṣe ń jẹ o. mi ò tiẹ̀ lè dáná kankan bò màmá rárá mi ò lè dáná rárá ni. ó ṣe ń jẹ jẹ́ kí ìyá mi mọ̀ pé o mú oúnjẹ sè bó tí mo ṣe ń jẹ fún mi lẹ́kọ̀ọ́ ṣé kí ìyá mi mọ̀ pé o mú oúnjẹ sè. kí n ṣe oúnjẹ tó bá ti ní kí n ṣe. lóun ṣe ọmọ dáadáa ni mọ́ mi. ó dà báwọn. àwọn ọmọ gidi wà ní ìlú wa yìí tí wọ́n mọ̀ tọ́jú rẹ̀. Caro dáa pọ̀ ó sì rẹwà ó sì kàwé ó fẹ́. ó rẹwà ó sì kàwé. bó ni wọ́n ṣe tọrọ ọmọ ìsì rẹ̀ lọ. elédè ọmọ ṣàánú mi. ó lè fẹ́ o ìní gbà ó lè fẹ́ kì í ṣe nínú ilé yìí ó lè fẹ́ ó lè fẹ́. sóúnjẹ rèé abẹ́ rí nǹkan. ìyá kí ló tún ṣe oúnjẹ lè. kí eléyìí èmi ló fi ṣe. ẹ kúlé. àbọ̀fọ́ ra nǹkan. ẹ kúlé mọ́. káàbọ̀ ọkọ mi. palatable fried rice tèmi ṣe. Bọ́lájí mo oúnjẹ tíyàwó rẹ̀ ṣe. Caro ló ṣe ń jẹ. I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up, it's time to look at the enemy. Look in the mirror if he is no. èèyàn díjú pọ̀ èèyàn pajúmọ́ báyìí èèyàn máa jẹ́. èèyàn máa ń bẹ ẹni jẹ́. èèyàn tu ẹnu ká báyìí èèyàn máa jẹ́ ó dágán. bí ìgbà téèyàn máa gbọ́ bí èèyàn ti máa jẹ́nu mọ́ mi bá ti máa jẹ́nu ò mọ́ mi oúnjẹ òun dáa pọ̀ ó ṣàǹfààní fara. Caro kí lorúkọ oúnjẹ yìí náà. palatable fried rice tí mo specially ṣe fún wọn ni. èmi ní sọ. palatable fried rice. bùlàtẹ. bá ti máa pè mí oúnjẹ òun dáa gan mọ́ mi ẹ̀yin ẹ̀yà máa jẹ́. ǹjẹ́ Bọ́lájí ṣé oúnjẹ tí mò ń ṣe fún ọ ni. oúnjẹ abúlé nìyí ò mọ́ mi oúnjẹ ìkórè mọ́ mi ẹ jẹ́ o. tẹ́ bá ti mọ̀ pé ẹ jẹ́ ilé ìjẹ́lé yìí o. tẹ́ bá ti jẹ́ kò sí wàhálà. sóúnjẹ lélẹ̀. mọ́mi oúnjẹ tó dáa ni ẹni nígbà tí mo jẹ nígbà tí mo lè kó tí ń jẹ ẹni níjọ́ tí mo dé tẹ nípa wọ̀ mi tutù wá wọn dáa àwọn oúnjẹ tí ń jẹ lẹ́kọ̀ọ́ nù mọ́ mi mọ́mi téèyàn bá ti jẹ́ ẹ̀rọ bí jẹ́ nígbà téèyàn máa gbòòrè yóò fi dijú báyìí téèyàn bá ti jẹ́ tán yóò dáa mọ́ mi. oúnjẹ yìí yàtọ̀ sí tí mo ṣe fún ọjẹ tó fi dàgbà báyìí. lónìí oúnjẹ abúlé wa nu ẹ ní gbọ́ oúnjẹ abúlé wa nu. bùlàtẹ. Aroba. Aroba. Àjọkẹ́. lórí ẹbí. Ìyá Bọ́lájí. You are very stupid. èmi ní jẹ́ bẹ́ẹ̀ ní ìtumọ̀. Ó bàjẹ́. Bọ́lájí has go back to Lagos. Bọ́lájí dé láti Èkó. Òfin tèmi tí mo jẹ́ elderly the family létí. Bàbá Èkó
olórí bí bàbá bùkátà ẹ tún ti bẹ̀rẹ̀ ẹ rọra ṣe dẹ̀dẹ̀. ẹ má bínú olórí ẹbí ìyá ń sàlẹ̀ ẹ ní bínú mi. òkè kúlòkúrè bàbá ọmọ ló lọ mọ ẹ̀yin lẹni nǹkan yín ẹjẹ ń lọ pé wá. Come back ìjọ pé wá fún mi. olórí ẹbí ṣé ọmọ pé ẹnẹjẹ ríru ẹ tẹ̀lé jẹ. ẹ mọ̀ bọ̀ bàbá yín bẹ́ ń kalẹ̀ ìyá yín bẹ́ ń kalẹ̀ mọ̀ bọ̀. Bọ́lájì. Abọ́lájí mi orí mi ti dá Abọ́lájí ọmọ bá dá fún ẹ mi ò ní fi ẹ́ ṣàwà tí ó ti dàgbà jù mí lọ yìí. ìyàwó rẹ̀ náà ni. Loveless. Bàbá Èkó ohun tẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́ tí ó gbẹ̀yìn tó fi dá padà wá sábúlé lọ tún ra wọlé yìí o. Ó ti àpò kí ló dé? Kò sí nǹkan kan ìyá Bọ́lájí kú oríire o. bẹ́ẹ̀ rí mi báyìí o. Bọ́lájí, you are a good son. Bọ́lájí, who are my names? Kí ni orúkọ rẹ̀? Caro lórúkọ ẹ̀. Caroline. Caroline kọ́. Caro. Oh, Caro? Oh, Caroline. Come greet your elderly sister. Ìyá ọkọ ẹ. Ìyá àgbà. Mọ́ńkèlè ó bàjẹ́. Ouch! This is nasty. Ìyá àgbà ètò ìgbà báyìí ń kí yín ni nà. Ṣòro ayé lóde. Kí ni ìtumọ̀ ẹ̀? You are very bad. Ó lo rude. Ó lo wà rúndú. Kí ni ìtumọ̀ ẹ̀ bàbá? Ó kúrú. Mo kúrú kò ní dá fún yẹ ẹ ṣé mi àti yẹ wà nù ẹgbẹ́ ni. ẹ mọ̀ bínú. Ọmọ ẹ ń bú mi lójú ìyàwó mọ́kẹ́ tó gbé wálé. Òun Bọ́lájí gbé wá bá mi nù. Òun Bọ́lájí gbé wá bá mi nù. Ọmọ ẹ ń bú mi lójú ìyàwó mọ́kẹ́ tó gbé wálé. Ẹ jẹ́ ẹ mọ̀ bínú. Ẹ mọ̀ bínú. Bọ́lájí, let me see you and coordinate your son. Come back to you. What? Èmi Mọ́ńkèlè. Go sit down. Sẹ́sẹ́ ti yanjú ẹ. Àti yanjú. Àbúrò mi. Kò sí lábúrò. Yálọ. Bàbá Èkó ẹ ti tàwé fún ìyàwó Bọ́lájí. Ó ti yanjú ẹ. Ìyá àgbà. Ẹ mọ̀ bínú. Ṣé ọ̀dọ́ bẹ̀rẹ̀ mẹ́ta? Bọ́lájí, I will see you later. I wan go family side. Màá rí i. Okay, thank you very much. Sóráyè rẹ̀ lórí Bọ́lájí. Kàkà kíyàwó rẹ̀ ó kúnlẹ̀. Nígbà táwọn yọ ọkọ rẹ̀ àti bàbá ọkọ rẹ̀ odidi olórí ẹbí. Ó ṣe ni o. Ó ṣe ni. Ìyá mi ò ní ṣe. Bó bẹ́ẹ̀ lè ṣe. Mi ò ní ṣe. Ó fojú rẹ̀ ní ségè nílé yìí. Kò sí nǹkan tẹ́ bá fojú mi rí. Irú ìyàwó wo lélẹ́yìí? Kò lè sọ́lẹ̀, kò lè fọ́sọ, kò lè gbálẹ̀. Ọmọ mi mọ̀ fọ́ ràràkúrà wálé o. Mi ò ní ṣe ẹ pásíbọnọbọ ìyàwó. Orí pọ́ mọ àlè ni wọ́n yìí. Èmi ọmọ àlè, ẹ̀yin gan mú àlè ní. Ẹ̀yin ìyá òṣì máa tún fọ́ ọ̀gbìn yín mú sí. Ẹ̀yin ìyá òṣì yá. Ó pa mí lẹ́nu. Ẹ fi mi sílẹ̀. Ó pa mí. Ó pa mí lẹ́nu. Ẹ fi mi sílẹ̀ ìyá òṣì yá. Ó pa mí lẹ́nu. Ṣé fẹ́ ọ̀sìn? Caro. Ẹ pẹ̀lẹ́. Kí ni àmì ṣe fún ọ? Caro, kí ni àmì ṣe fún ọ kó tó mọ̀ nígbà mi? Ó yẹ kí ẹ gbé gbogbo ẹrù ayé kó rù lé mi lórí ilẹ̀. Bóyá nǹkan tó mú mi wá ṣe ń bíbá yín ni ẹ wá ṣàlàyé fún mi. Mọ́ mi, mo ti sọ fún yín pé kẹ́ ẹ fọmọbìnrin yìí lẹ̀, kẹ́ ẹ pàtì sáyé rẹ̀ mọ́ mi. Ìyàwó bá ilé yìí o, Bọ́lájí. Ó pa mí kó tó dé ni. Caro, gbogbo nǹkan mo gbà. So kéèyàn máa lùyà mi, àbí kéèyàn máa dàtí àbí kéèyàn máa yàyà mi. Èmi ò fara mọ́ ìfẹ́ o. Ìfẹ́ fún ìtọ́ wa ṣe. Fún ìtọ́ ṣe yìí, tó bá ti dòrò ọ̀la kùtù háì. Gbé báàgì rẹ̀ mọ́ lọ. Má lè kó yẹn ìfẹ́ ọmọ ìfẹ́ yàwó mọ́. Ìfẹ́ ọmọ. Ìfẹ́ ọmọ. Tó bá ti jẹ́ nǹkan tó wá fẹ́ nìyẹn. Tó bá ti dàrọ̀ la, èmi náà ń lọ. Máa lọ, idiot ni wọ́n náà. Idiot ni wọ́n máa lọ. Mọ́ mi ẹ pẹ̀lẹ́. Yìí ń lọ ni. Ẹ pẹ̀lẹ́. Yìí ń lọ ni. Ìfẹ́ yàwó mọ́. Kí ń lọ ni.
Aroba bàbá ìtàn. Aroba. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls cause I'm not in the mood, but then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient and soon. It can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud. You don't speak quietly, opinions violently thrown across every surface. Tell me, eléyìí. Hey. Oje. Mi ò lè jẹun jẹ. Ìyàwó mi ò lè jẹ, mo ti yó. Mo síbí kan bẹ́ẹ̀ kí máa mi tó mo jẹ́. ti yó, mi ì jẹ. Mo ti jẹun tẹ́lẹ̀, mi ì jẹ. Ó kù síbí kan bẹ́ẹ̀ ni o. Kí máa mi tó jẹ lé àfi kó jẹ fún. Mami. Èmi ló dé pẹ̀lú ìwọ àti ìyàwó rẹ̀. Èmi ló fariwo. Mami. Kí n tó jẹun. Caro ní kọ́kọ́ máa ń jẹ. Kódà bí yóò bu síbí kan bẹ́ẹ̀. Oúnjẹ léyìí yóò bu síbí kan bẹ́ẹ̀ kí n tó jẹ. Kẹ́ tó jẹ. Ń bẹ́ mi mo ló ń jẹ. Ẹgbọ́n jẹ. Mami. Mami, ẹ máa wò mí ràn. Ẹ mọ́ báyìí. Caro, ó yá, ó jẹun oúnjẹ yìí. Bu síbí kan bẹ́ẹ̀ kí mami ó tó jẹ. Ìwọ náà wá bù ú. Bọ́lá ṣàánú mi máa jẹ oúnjẹ yìí. Kí ni tẹ́wọ́ pẹ̀pẹ̀pẹ̀ sí? A ní o bu síbí kan bẹ́ẹ̀. Mi ò lè jẹ oúnjẹ yìí. Èmi ló dé. Mi ò lè jẹ. Èmi ló dé tó lè jẹ. Ìwọ àti ìyá ẹ ti ṣèpinnu láti lé mi jáde. Nítorí ẹ̀ mo ṣe dọ́gbọ́n sí i. Ọmọ kí ló wá dá sí o? Ẹ sùúrù mọ́ mi, ó yá, ń gbọ́. Bọ́lájí. Ti wá ló jẹ. Orí mi o! Ẹlẹ́dàá mi ò mọ̀ séhùn. O fẹ́ pa mí? Kí mo ṣe fún ọ? Ìwọ ọmọbìnrin yìí. Kí mo ṣe fún ọ? Mami, bí mo ti ń bọ̀, ògè kúté ló lè ra. Bí mo ti ń bọ̀ báyìí, mo kàn rí ni, mo gọ fún ògùn èkúté nígbà tí wọ́n tún gbé fún wọn ní pé lẹ́yìn máa ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni bí yàrá bá ti lò yóò náà tọ̀ báyìí. Ọlọ́run ló ní o. Ìgbà tí wàá náà tọ̀ báyìí. Mo gọ ni kò rí mi. Ọlọ́run ló ní kẹ́ ẹ má jẹ o. Wo fún ìtò wá sí èyí. Mo ní lọ lọ́la tẹ́lẹ̀ ni lónìí ló lọ lámì ń bọ̀. Àṣà pààyàn ni wọ́n mọ̀ yìí. Ó lọ ni ó lè dúró bí mo sọ fún Bọ́lájí. Ìyàwó ṣe é máa lọ óyá. Abẹ́rẹ́ rí kan. Ìyàwó sì. Ìmọ̀délé inú ni o. Mọ́mí àdá ẹlẹ́dàá mi ò mọ̀ séwu. Ọlọ́run ló yọ àmọ́ ni. Àrọ́bá ni bàbá tán. Àrọ́bá ni bàbá tán. Bọ́mọdé ò bá tán, ó yẹ kó bá àrọ́bá. Àrọ́bá ni bàbá tán. Àrọ́bá ni bàbá tán. Àrọ́bá ni bàbá tán. Bọ́mọdé ò bá tán, ó yẹ kó bá àrọ́bá. Àrọ́bá ni bàbá tán. Rọ́bà. Bàbá ìtàn. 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 Ṣẹ̀mí ń bí ẹ́ lógún ọ̀rẹ́. Bọ́mọdé bá gúnyán alẹ́ àgbà fìtàn balẹ̀ o. Torí ẹnu àgbà ṣàlóbì tí ń gbó. Ohun tọmọdé gun jìnnà gàwó ìjókòó làgbà tí máa rí o. Àrọ́bá nìtàn o, ìtàn làrọ́bá. Tó bá ti yegun
ó ti yọ rẹ nìyẹn. Àrọ́bá ni bàbá tán, rọ́bà rọ́bà. Bàbá ìtàn. Rọ́bà rọ́bà. Bàbá ìtàn. Rọ́bà rọ́bà. Bàbá ìtàn. Rọ́bà rọ́bà.